muzaje je anabi to ogba itoka ati mana ati mima lodo ediru entori ediru wali ni wali to si pe ni ani seyidu le ediru adato je pe awon afa ti won ze lona asiri to ba fe joni ma ti ma ro ni je ti setani ti o je ti awon wali olohun ogba ile seyidu le ediru koja pelu oko olohun ka ti en pe ni yalihu ilibau ilibau hau hau seyidu le ediru no to bi abaje ni tin rin to ba ri ohun ni won fi yipo lawa ni re bayi ya ni ulibau ilibau hau hau ediru lo ni to ba koja fodo musa ibi awon meji ti pade lo pada sinu fali esther sali alili toti laki lamu zali salakun to ba dada nabi musa nu bi ze usa yese mo pa lowo yi be na nabi musa mo pa lowo o si sara bi baba wa sumurahun ni ama musa o figban to ba mu opa un tin ba nbo opa un to ba tin jile mo pe valiet tazali alili toti laki lamu zali salakum ti ba ja na Ibrahim ori baba re tori ti Olorun ta ku baba pe o si sebo o wa ko lo loju Olorun wa rojo Ibrahim afa ati na ba Ibrahim ala ni wa ti lo ale ni na ba ro Ibrahim Olorun la le fun lo to ama mo katan Ibrahim fun ibi ko la li abi wa kabi ma tabudu ama ti ma wi wodura wa lo ise to ba wo lo won so ron pa re olo ni wo Ibrahim tori mi o si do ta ba be is caller le abi wa ko bi ma ta buju so fun baba re o daju ko wa ko mi ati ba be ata won ajo re o ni ma ta abudu na kile si balu na budu asina man ba na zollu la kivina man re tan sinani na abudu la asina ma jamu kese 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 ri ayo kan esun baba ai jamu nu e pe wa po awon re hun po o san bembe kene kan bembe wa batala bembe tragun bembe wa ko ma jo ni wa ko kanri wa wa ko awon re hun wa ko ti bayi idoti si ni wa kola eh idoti ni ko ti kan be anakumla ko si kan be idoti le re eh ni san ko si kan gbogbo ìjákòjọ ohun ìdọ̀tí ni nítorí ẹni kan ni wọ́n fi sí ilá ní dún ẹni tó kọ́ sàyìn kalẹ̀ tó sàyìn inú ọ̀sà ẹ̀mà pé ṣé ọmọ ànábì adámọ̀nù ọ̀sà yìí kò ní dún àdìkọ́lẹ̀ mi àdìkúnú kò nínú ètò gèsè rí ni ọlọ́run lèèyàn sìn pé ọba sí náà ń wọ́rọ̀ sí ni gbogbo nǹkan pátápátá nítorí pé nínú pìlẹ̀ ìmọ̀lọ́run àti nínú pìlẹ̀ agbára ṣé bó níbi bíi ti ń bọ̀ ète gèfèrí ète èṣù ni èṣù lọ́la gbá ní ó rí pé ẹni tọ́lọ̀ bá fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ọpọlọ ni ó mú sódì ni kò ní sí máa lẹ́ẹ̀lẹ́ ẹni tọ́lọ̀ bá fẹ́ tún ṣe ọpọlọ rẹ̀ ìmọ̀lẹ́ ọlọ́wọ́ wà bẹ́ẹ̀ yóò máa jẹ́ tọ́sí láìtì fún ṣàgbó àtọ̀bàtálá níjà wọ́n wá di ara wọn lọ́wọ́ rò pé ilẹ̀ ká má o lè mọjà yìí ọgbọ́n wo láwà á dá báyìí o àá èṣù ní tó kí ló tó yìí hàn ó ní ta ti kún láàlú ògiri èkó ó ní ta ló ti kún yìí ọgbọ́n wo láàfin lọ wà ó ní kò ní àkà kékeré sí ni ọgá gbogbo wọn ni ọ̀nà ọgbọ́n wo ní ìwà adá tó fi jẹ́ àwọn ìkà kékeré ó ní ju yẹ fún ọ níbi ọwọ́ aṣọ tí ọ̀rọ̀ mu wá fún ó ní mu wá ó sọ bá ti mu wá á wà fi kọrùn báyìí tá a bá ti kọrùn wéwó kọ́lá ibrahim abadahun abara ito mata buduna ẹtù bàbá okumuli akidamuna bayina ọmọdé ìlera bàlẹ́ àlàní. ṣé àwọn tẹ́sí èyí àtẹ̀yìn àtàwọn bàbá yín pátápátá ohun tí wọ́n ti lọ síwájú tèmi ọ̀bá ohun ọlọ́ta tèmi ibrahim ni tọ́lọ́tọ́ ọlọ́run ọba.
rabbal alamin Wali
ọ̀nà ọ̀nà fún wa gbogbo tó ní ofiisi kẹwọn ọlọ́tọ̀ bá ti kẹwọn tán gbogbo kẹtọ wo lè kẹwọn o lè kẹwọn ìbí ọlọ́run ọmọ tí wọ́n jìyà tí wọ́n jẹ lérè rẹ wọ́n tún rán ẹ̀mí ọlọ́run sí wọn. wàkúrọ́bì ìmú mẹ́ẹ̀ẹ́dọ́gbà ní ìsọ̀gírà. ẹ̀mí ọlọ́run ọmọ mi sí ọlọ́run o. ìyàmú mọ́ bàmí kéèyàn mi. ìyàmú mọ́. nítorí kò sẹ́ni tó fẹ́ràn ọmọ bíi ọlọ́mọ. ìyàmú mọ́. ọdún tó mọ̀ra mẹ́tọ́ àkọ́kọ́ mazda abikiri dasu. lọ́rẹ́. mọ̀ra mẹ́tọ́ náà ni àlùkù ni mo tún ṣe. wọ́n á tún ṣe mo tún fún wa gbé délé. bàbá mi wọn gbé láyọ wá ju kónú mẹ́tọ́ ni wọ́n káàkiri gbogbo rà mọ̀ ọ̀rẹ́ rẹ̀ bí ọmọ mi ra mẹ́tọ́. a máa wù pé ọlọ́run ayé fi omi bí ẹni lajú késà yóò ní. mọ̀ ẹ́ sọ ilé ní ìzọ ẹni ní ẹ̀lìdẹ́ ìyàmọ̀ láti mú mú wá nẹni ọ̀lẹ́ wọ́n ní wẹ́bí sẹ́lú bí ẹ̀ẹ́dẹ́ ní ṣùkùrù ní wọ́lé wá ẹ̀lìdẹ́ ìkàrí lẹ́yìn ọ̀sí. ọkọ ni kò dá fọlọ wọn bá ẹyà dúpẹ fọlọ ìyàwó rẹ sọgbọ wọ́n mọ olóore rẹ akọ́kọ́ ìyá àti bàbá rẹ ní ọ̀sánú wọn. ibi tí bàjẹ́ ti ń gbẹlẹ̀ ayé nu onílọ́mọ́ pa ayé ti àti bàbá ẹ̀ kò wúlò mọ́. láti wo bí yọ ọmọ sọ fún ọmọ ipe ìyá rẹ àjẹ ni òun náà ti gbà pé ìyá àwọn àjẹ ni. zahara alifasadu. alifasadu. bilibari walibari bimá sábàtì ayédìnnà sí. sábàtì ayédìnnà sí. yìí sí kàn bá dọ́là sí àmìlú. ọlọ́ni tí a bá dé wá bọ ìyá rẹ ẹ̀rùsẹ́bọ ni ọmọ wa bọ̀ nàmọ́ ọjẹ́ mùsùlùmí ọwọ́ ni ọwọ́ bá òun sin tó òun sìn ọlọ́ni tó àpọ́n bá dé wá bọ bẹ́ẹ̀ lérí tiwọn òní máa ń pa rẹ̀ tí wọ́n ní kó ọwọ́ sẹ́bọ. látú ti hàn mà. ọlọ́ni lọ gbọ́dọ̀ tẹ̀lé wọn àmọ́ o. wọ́n sọ ibú má fi dúdú yẹ má rú bá. àwọn ọlọ́run. sọ ibú wọn má mọ̀tẹ̀lẹ̀ wọn ṣe ni àmọ́wọ́sọ yíbu wọn ma. dúnìyà máa rò fún. ẹ̀tọ́ gbèsè tó ń jẹ́ gbọ́dọ̀ sọ fún wọn báwọn lọ́nà tó dá láyé fi dájọ́ ìrù rẹ̀ láàrin mi pẹ̀lú ọlọ́run láàrin mi pẹ̀lú wọn. wọ́n tẹ̀bí sẹ́bí làmọ́ ní ọ̀nà ẹ̀bẹ̀ ìlẹ́yìn. ọ̀nà tí mo bá dá lára ẹni kọ́ tọ̀dọ́ lè mi ọlọ́run fi wọ́n lẹ̀. àti wo àtàwọn kò yin jọ ìwà aṣọ ẹni tó wà lọ́nà mi èmi ní ìdájọ́ ẹnu rí ọba. ìyàbọ̀ náà yà. wọ́n ni mo fi ọ̀ wọ́ ọmọ mi o. ìnáà ìtẹ́kùn ní ti kọ́ làbá ti mìíràn dàrúdà lè má
Ṣé gbogbo ọlá ti gbára dì báyìí? Mo fẹ́ kí ẹ mọ̀ pọ́ lọ́nkọ̀ ṣoṣo ló wà.
Muhammadu si ni ojise re.